Ẹ káàbọ̀ sórí ilé-iṣẹ́ wa Ojodu bí ṣàlàáfíà la bá yín. Yorùbá nation náà ṣì ni o, bí wọ́n fẹ́ bí wọ́n kọ̀, Yorùbá nation ní ọ̀nà àbáyọ. Eléyìí lágbára o, Ikunle Abiamo o, breaking news lélẹ́yìí o. Àfi k'Ọlọ́run máa ṣọ́ wa. Oríṣiríṣi ọ̀nà ni àwọn èèyàn ṣe wá ń kú báyìí. Oríṣiríṣi ọ̀nà ni àwọn èèyàn wá ń gbà kú lórílẹ̀‐èdè yìí. Ẹ tún gbọ́ tó tún ṣẹlẹ̀, eléyìí ṣẹ̀ṣẹ̀ ṣẹlẹ̀ Leko báyìí ni o. Ilé alájà mẹ́ta pẹ̀tẹ́sì 3-story building mà ló collapse ní ìlú Èkó yìí o. Àwọn ọ̀pọ̀lọpọ̀ ènìyàn dẹ̀ ni a ti gbọ́ pé wọ́n kú, táwọn kan dẹ̀ ti fara pa. Bàdẹ̀ yìí ń bá yín sọ̀rọ̀, wọ́n láwọn èèyàn yìí wà ní abẹ́ rọ́bù báyìí. K'Ọlọ́run ṣàánú wa. Eléyìí ṣẹlẹ̀ ní popular Equal Right Restaurant and Bar. Wọ́n ní 3-story building ni o. Ó wà ní ọ̀rẹ́ mẹ́ta street ní Ojodu Leko. Ibi tí hòtẹ́ẹ̀lì yìí wà. Wọ́n lé hòtẹ́ẹ̀lì náà popular. Òun náà lẹ́ ń wò yìí. Àfi k'Ọlọ́run máa ṣàánú wa. Ó máa ṣe o. Many fear dead as popular 3-story building collapses in Lagos. The popular Equal Right Restaurant and Bar, a 3-story building located on Oremeta Street in the Ojodu area of Lagos, has collapsed. Àfi k'Ọlọ́run gbà wá. The incident happened a few hours ago while customers were reportedly inside. Ó mà ṣe, wọ́n tún àwọn customer gan wà nínú bẹ̀ báyìí. 3 hours ago ní Ojodu lélẹ̀ ti ṣẹlẹ̀. Breaking news rèé o. Ìwọ tó bá léyàn ní Ojodu tètè máa pè wọ́n o. Èyí tí wá jẹ́ Sátidé. Àfi k'Ọlọ́run ṣàánú wa. Wọ́n ní Fúlàní ń pa wá àwọn èèyàn ń kú. Ewu tún ní kí story building tún máa collapse báyìí torí Ọlọ́run máa ṣàánú wa. Rescue operations are currently underway. However, there is no official confirmation regarding the number of casualties or injuries. Àfi kí Ọlọ́run kó gbà wá. Kí ló ń ṣẹlẹ̀? Ọ̀pọ̀lọpọ̀ ènìyàn ni wọ́n ti send àtẹ̀jíṣẹ́ o pé ó máa ṣẹlẹ̀. Ṣẹ́yìn náà ò rí pé bí gbogbo ọrọ̀ ajé ìlú yìí ṣe ń lọ yìí, táwọn èèyàn bá tẹ̀ fẹ́ kọ́lé sìn, wọ́n ní sìmẹ́ǹtì tí wọ́n àwọn ará wọn manage ara wọn ni at the detriment of people. Àfi kí Ọlọ́run kó gbà wá. Oríṣiríṣi là ń gbọ́. Àfi kí Ọlọ́run kó ṣàánú wa. Eléyìí ṣẹ̀ṣẹ̀ ṣẹlẹ̀ ni o. Ó mà ṣe o. Ẹ gbé wọn jáde torí Ọlọ́run. Àwọn ọlọ́pàá gan ti pọ̀ ńbẹ̀ báyìí. With prices of building materials, so people now build with substandard material, expected more of this in future. Àfi k'Ọlọ́run gbà wá. Ṣé ẹgbọ́n kan tẹ́ni sọ? Wọ́n ní pẹ̀lú bí nǹkan ṣe wọ́n lọ́jà, àwọn gógó oríṣiríṣi, pé àwọn èèyàn sìn tí wọ́n fẹ́ kọ́lé, wọ́n máa manage ara wọn ni o. Pé tí a bá ṣọ́ra, ìtójú báyìí ló máa tún ṣẹlẹ̀ ní ọjọ́ ọ̀la. Àfi k'Ọlọ́run ṣàánú wa. Àgbàdúrà kírú ẹ̀ ṣẹlẹ̀ mọ́. Ọlọ́run ṣàánú wa, kí Ọlọ́run ya gbà wá. Yorùbá nation lọ́nà àbáyọ o. Yorùbá nation nìkan ló lè ṣe. A ṣe máa pariwo ẹ̀ náà ni, bí wọ́n fẹ́ bí wọ́n kọ̀. Tí Yorùbá nation bá dúró, a mọ̀ pé irú nǹkan báyìí kò ní lè máa ṣẹlẹ̀. Bẹ́ẹ̀ ni, kò lè ṣẹlẹ̀ rárá. Ṣáfẹ́ blame àwọn tó ń kọ́lé náà ni. Bọ̀ a máa tún blame wọn náà. Tó bá ti mọ̀ pé owó ẹ̀ ò pé, máì tí kọ́lé. Ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ ṣàfẹ́ kọ́lé nítorí wọ́n ti nílẹ̀. Ìgbà tí wọ́n dẹ̀ rí pé òkè sìmẹ́ǹtì wọn níbi tó yẹ kán lo sìmẹ́ǹtì 5, wọ́n ní pé káwọn manage 2. Ibi tó yẹ kẹ́ lo rọ́ọ̀dì tó strong, wọ́n máa ní yẹ ká lo 3mm. Ó máa ṣe o. Àfi k'Ọlọ́run gbà wá. Àwọn èèyàn ló ń kú lọ yìí o, láì ṣẹran. Àfi k'Ọlọ́run ṣàánú wa. Bí ìlú yìí ṣe ń lọ báyìí, kò tiẹ̀ sẹ́ni tó tiẹ̀ holy, kò sẹ́ni tó sọ pé kò tẹ́ni tó mọ̀gbà tóun fẹ́ kú mọ́ báyìí. Ìlú Èkó lélẹ̀ ti ṣẹlẹ̀. Ìlú Èkó ló ti ṣẹlẹ̀. Kò ń ṣe pọ́n wà ní north tán ní pé kínní. Ibi táwọn èèyàn ti ń ṣe fàájì. Mo tiẹ̀ ń gbọ́ tí èèyàn kan pariwo pé àpọ́n ẹ̀ṣẹ̀ gbé lady kan wá ní o. Páwọn mọ́tò gan wà ń sàlẹ̀ nínú fídíò tá à ń rí. Àfi k'Ọlọ́run ṣàánú wa. And the building collapse just start yesterday. Èèyàn kan sọ pé ṣé àná ló bẹ̀rẹ̀ ní tó ní pé ó máa continue. K'Ọlọ́run ṣàánú wa. Well, that's another strong one.
Too many things are kpaing people in this country, but all boiling down to bad governance. Okay, that's another one. Yes, so corruption will kpai all Nigerians if we don't kpai corruption in public and the private sector. That's another one. Àfi kí Ọlọ́run ṣàánú wa. Ní Ojodu bẹ́gà ni eléyìí ti ń ṣẹlẹ̀. Ìwọ tó bá mọ àdúgbò yẹn or o mọ̀yàn ládùúgbò yẹn tètè máa pè wọ́n pé ìyá lágbájá bàbá lágbájá báwo ni iṣẹ́ wa òkè nǹkan tá à ń gbọ́ yìí k'Ọlọ́run ṣàánú wa o ẹni tẹ́ ẹ̀ bá rí kan wá wọ́n nípa àwọn èèyàn yìí wà ní under nísàlẹ̀ rọ́bù bẹ́ẹ̀ yẹn the popular equal right restaurant lọ́pẹ́ o and bar, yes, popular equal right restaurant and bar, a 3-story building located on Oremeta street street yẹn dẹ̀ popular náà Leko. Oremeta ni ní Ojodu bẹ́gà Leko lélẹ̀ ti ṣẹlẹ̀ k'Ọlọ́run ṣàánú wa ni building náà lẹ́ ń wò yìí òun lẹ́ ń wò yìí Yorùbá nation nìkan ni ọ̀nà àbáyọ kí ló dé àyè ń sọ̀rọ̀ bí àwọn èèyàn ṣe ń pa àwọn èèyàn ní north tán ń pa àwọn èèyàn ní Plateau tán ń pa àwọn èèyàn ní south ó tẹ̀ ní story kan tá tẹ̀ ń gbọ́ pé a máa tó confam yẹn náà kí n má tí ì sọ fún yín because kẹ́rù má lọ máa bá àwọn èèyàn a gbọ́dọ̀ confam ẹ̀ ká tó gbé jáde. Bẹ́ẹ̀ ni a gbọ́dọ̀ confam authenticity ẹ̀ àfi k'Ọlọ́run ṣàánú wa. Ẹ̀yin èèyàn wa Yorùbá nation lọ́nà àbáyọ. Olóyè Sunday Igboho sọ títí bí wọ́n fẹ́ bí wọ́n kọ̀ Yorùbá nation náà ṣe ni. Ẹ̀yin èèyàn wa àníṣe kí gbogbo wa ká fi ìmọ̀ ṣọ̀kan ká kúrò nínú ìlú yìí because bí gbogbo ẹ ṣe ń lọ yìí ìgbà la fẹ́ ṣe gbogbo eléyìí dà ìgbà wo la fẹ́ ṣe gbogbo eléyìí dà kí nǹkan ṣáà máa bàjẹ́ lójoojúmọ́ bad news àwọn news tá à ń gbọ́ kò yẹ kí àwọn news báyìí máa ṣẹlẹ̀ lójoojúmọ́ ni gbogbo nǹkan báyìí ń ṣẹlẹ̀. Ẹ gbọ́ o wọ́n ní pé ní Oremeta ni o Oremeta street ìwọ tó bá wà ládùúgbò yẹn tó bá wà ní àdúgbò Oremeta street ní Ojodu bẹ́gà bẹ́ẹ̀ ni ibẹ̀ ni wọ́n ní kíní ti ṣẹlẹ̀ àwọn èrò lẹ́ ń rí bẹ́ẹ̀ yẹn ó máa ṣe o àfi k'Ọlọ́run ṣàánú wa. ẹni ẹlẹ́ni tó kàn ní pé òkè kíkan tẹ̀ sáré lọ ra bóyá kí n lọ ra drinks o òrùn yìí pọ̀ kí n ra drinks kí ni ilé tún wó mọ́ lórí. Wọ́n dẹ̀ láwọn kan tẹ̀ wà nínú ibẹ̀ yẹn tó pé wọ́n gba ibẹ̀ yẹn bí hòtẹ́ẹ̀lì ni tó ń sùn. Ọlọ́run máa ṣàánú wa. Ìtòtẹ̀tù lágbára jù ta tún gbọ́ ni pé mọ́tò gan wà nù ẹ̀ tí ilé yẹn wó mọ́ gbogbo wọn lórí tí gbogbo ẹ̀ wà ń sàlẹ̀ báyìí bá ṣe ń sọ̀rọ̀ yìí. Kí ló wá ń ṣẹlẹ̀ báyìí? Kí ló ń ṣẹlẹ̀ nílùú? Ẹ̀yin èèyàn wa àníri jù báyìí lọ Yorùbá nation nìkan ní ọ̀nà àbáyọ. A ó máa bẹ ọ̀bẹ níbẹ̀ ṣú àtẹ́lẹsẹ̀ abẹ̀nàwó ẹni ó bá ní a máa bọ̀ òun là ní débá. God bless Yorùbá nation kí Ọlọ́run kó bùkún fún orílẹ̀-èdè Yorùbá. Ó dàbọ̀.